is being experienced today. But mo wa loyun omo iya awon elomi ni ijo yi pe won kin gbadura dada pe kin lo sile oni pe rice ni kan lo ma pe ninu ijo yi emi de fi ye won pe adura n jagun ninu ijo yi pe ton ba tele mi wa ma ri pe adura olohun be ninu ijo yi won ni ro ni mo pa pe kin lo sile oli awon elomi ni kin lo soda awon ijo awon alagbo kan se kan wo inu mi kan ye omo mi won ni lai lai pe mi ma bi omo yi lai atalafia patasi ko de to mo bi lai atalafia mo bi lai atalafia gba ti o tun ya oko mi na tun ni ta awon church yi o ba wa o pe awon la won fe somo awon ni oruko mo ni lai lai ijo center yi mo wa awon redeem yi lo ma somo yi loruko awon na lo de wa so loruko mo de dupe lo olohun po olohun se ya oju ti awon ota awon elomi wo mi ba awon lenu le pe ah se won gbadura ninu church yi looto ni mo ni adura wa ninu church tori gba ti mo bi omo yi mi ni mi ri inira kankan rara mi feel pe boya mo bi omo tori kankan o se mi mo wa layo atalafia won a dupe lo olohun pe eni to gbe ijo yi le po olohun ma gbeleke ni agbara olohun iyanu nla nla ni olohun ma se ninu igbese aye e